oṣù ọ̀wẹ̀wẹ̀ ìwà tí wá wẹkú dànù òwò àṣeyẹrí dànù òwò àrùn dànù kíde gbogbo kó máa wọlé tọ̀ wá ire owó ire ọmọ ire àlàáfíà àti ire àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ kàṣà ìjẹ́ tiẹ̀ ó ti wá ṣọdún èyí náà kò ní jáṣe mọ́ lọ́lá elédùà. Happy birthday to you Oluyemisi Abigail ọmọ Olakojo ọmọ wọn lọ́yọ̀ọ́ lé ọmọ òjò wúyọ̀ kan lẹ́nu tàbí fún tọ̀tọ̀ lẹ́yìn ibi tí wọ́n ti ní kó lọ́wọ́ mú owó kí wọ́n sọ tọwọ́ rẹ̀ nù ọ̀yọ́ ọmọ aláàfin ọmọ òjò pàṣẹkẹrẹ ọmọ àtìbà òkìnà kì í ná òtójú ẹlẹ́dìẹ kì í ná ẹlẹ́dìẹ òfun kò jí bẹ́ẹ̀ ni kò sì rà ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa ọmọ àrùn tárọ̀ gbọ́dọ̀ ṣe ọmọ òfò tó fò gbọ́dọ̀ ṣe ó ti wá ṣọdún èyí náà kò ní í jẹ́ṣe mọ́ lọ́lá elédùà. Oluyemisi Abigail ọmọ Olakojo happy birthday to you ìgbà ọdún kan ni Basirat Adékúnlé àfẹ̀dẹ̀gbàwúrà lèmi jẹ́ àfẹ̀dẹ̀gbàwúrà fúnra rẹ̀ ló ń kí ẹ fáyẹyẹ ọjọ́ bí àṣeyíṣẹ́ àmọ́dún lọ́lá elédùà.